Allahu Akbar asaye lati najo orun kale la alquran fi ni wa ma khalaqtul jinna wal insa illa liyabudun josin wa duro gege bi ojiji wa ti oni ya wa le ni kiyama before your shadow falls ki ojiji re to pare akori idanileko nla ti jo nla academy of islamic propagation Acadip nigeria eka ti lu akure gbe kale fojo meji gbako egbo awon wo ni esin pa te eyan fi bolon ni rorun eni ba mona ni to ni sono otito alfa to gboye leku rere imo nipa gbogbo risala tolorun fa won ojise malam yusuf Adepoju Alfa Agba Ijo Akadip ni o da wa leko fo didi ojo mejeji ilu Akure oro keke yo mititi lojo Friday ojo kini ati Saturday ojo keji 1st and 2nd of December 2017 eja jo fipade si MKO Abiola Democracy Park leyin Akure Central Mosque Akure ni pele Ondo ago mewa le mojo ojo keji kelele ni danile oko mo waye lojo kokan aye ibere nbe fawon ti ki se muslimi Akadip Nigeria uncovering their cover up